Ok, attendez-le toi, mais. Tu plotes, church yard. Talowo. Oya tipa, tipa. Tipa ni. Block igba yen lele ti ma yen. Ah. Ko ti ri be yen, ko ti ri be yen se ni. Ra pe church yen lele. Ẹrin sinki yẹn ẹ bó ṣe ń dán ó má ti fẹ́ kọjá wọn yíya tàbí bí ẹni tá ṣẹ̀ ṣe ni. Alúmínà la gbé fún un tọ̀dọ̀ mi. Òun náà mọ̀. Adébì kan sìn ẹ̀rọ alumíníọ̀n tí wọ́n lò fún. Fake alumíníọ̀n. Ẹ̀gbọ́n ẹ̀ ló wá ṣe o. Ẹ̀gbọ́n ń tàn yẹn ni o. Kò ṣe aláta. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ni ṣé kò lè bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ ni. Ipe àbúrò mi nǹkan tó fẹ́ ṣe yóò wọ̀k o. Ẹgbọ́n tó wà nílẹ̀ lọ́wọ́ mi.